Hallelujah. Ẹni tó lágbára láyé àti lọ́run. One who has the power in heaven and Ẹni tí ń earth. gba ẹni tí ò lágbára lọ́wọ́ alágbára. The one who delivers the counsel Ọlọ́run of the tó ń mighty. fi àjùlọ hàn. The God who shows Ní supremacy. gbogbo ọ̀nà ó yá kí hallelujah. Yí Jésù lógo. Give glory unto Jesus. Ẹ jẹ́ jókòó. And let's be seated. Lórí ìjókòó rẹ sọ fún Ọlọ́run. As we are seated, tell God, Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. I want you to pray that prayer point very well. Wàá sọ wípé You will say, gbogbo àjọ òkùnkùn lórí ayé mi. every evil gathering over my life, Iná máa tú wọn ká. fire scatter them. Gbogbo àjọ kájọ tí òkùnkùn jọ nítorí Every tèmi. evil gathering because of me. Iná àti àrá máa tú wọn ká. Fire Ó yá and thunder pariwo scatter them. àdúrà. Ibikíbi tí òkùnkùn bá ti péjọ sí nítorí tèmi láti ní mi lára láti pọ́n mi lójú iná láti ọ̀run máa tú wọn ká. Everywhere darkness is carried. Ẹ̀mọ́ wọn ò gbọ́dọ̀ kò iná máa tú wọn. Must not come to pass. Àjọ wọn ò gbọ́dọ̀ dúró iná máa tú wọn. The assembly must not stand. Fire Gbogbo scatter ibikíbi them. tí òkùnkùn bá ti kó ara wọn jọ Everywhere darkness gathers nítorí together. àyànmọ́ nítorí ògo mi Because of my destiny and iná glory. máa tú wọn ká. Fire scatter Àrá them. máa tú wọn. Thunder scatter Iná them. tú wọn. Fire scatter them. Àrá tú Fire wọn. scatter them. Iná tú Fire wọn. scatter them. Àrá tú Thunder wọn. scatter them. Yánà rẹ We gbàdúrà are dáadáa. out and pray very well. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Gbàdúrà kejì dáadáa. Pray the second prayer point very well. Wàá sọ wípé You will say, gbogbo ìṣòro every problem tí mo ń dojú kọ that I'm facing tí àwọn àjẹsí agbátẹrù rẹ̀. that is being masterminded by witches, Wàá mọ̀ sọ wípé you will say, ẹ pòórá nínú ayé mi. disappear Ẹ from my pòórá life, lára mi. disappear from my body. Ẹ bá àjá ìsàn ní. Maybe sickness, Gbogbo ìṣòro kíṣòro every problem tó ń jẹ́ pé àwọn àjẹ́ ló wà nídìí rẹ̀. that is being masterminded by Àwọn witches, alágbàtẹrù rẹ̀. they are the ones sponsoring Wàá ní it. ẹ máa parẹ́ pẹ̀lú Say iná. disappear by Ẹ fire. pòórá lára mi pẹ̀lú iná. Disappear from my Ó body yá by fire. pariwo àdúrà. Gbogbo ìṣòro kíṣòro Every problem tí àwọn àjẹsí agbátẹrù rẹ̀ masterminded by tí wọ́n witches, jẹ́ alátìlẹ́yìn rẹ̀ sponsored by witches, lórí mi ọmọ mi my children, aya mi my ó wife, yẹ pòórá disappear, ẹ pòórá disappear, ẹ pòórá lára mi disappear from my body, ẹ pòórá nínú ayé mi disappear from my life. yanu sọ̀rọ̀ Be yanu rẹ about sọ̀rọ̀. and pray. Gbogbo ìṣòro kíṣòro tí ayé mi ń dojú kọ Every problem my life is tó facing jẹ́ pé àwọn àjẹ́ ló wà nídìí that rẹ̀ is being masterminded by mo witches, pàṣẹ ní orúkọ I Jésù decree the name of irú Jesus. ìṣòro bẹ́ẹ̀ Such problems máa pòórá báyìí disappear, máa pòórá disappear, pẹ̀lú iná mo ní kò pòórá lórúkọ fire Jésù. disappear in the name of Jesus. Àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ kó gbogbo ara rẹ gbàdúrà. I want you to pray wholeheartedly. Mo fẹ́ kó gbàdúrà kẹta ẹ̀. I want you to pray the third prayer point. Wàá ní gbogbo ẹ̀mí ìtìjú tí a yàn tì mí. See, every spirit of shame assigned against me, Tá a yàn tí ọmọ mi. assigned against my children, Yá padà síbi tó ti wá. go back to the sender.
padà sọ́dọ̀ ẹni tó ràn ọ́. Backfire. gbogbo ẹ̀mí ìtìjú tá a Every yẹ sí spirit mi. of shame assigned against wípé me. máa tẹ̀lé sẹ́. Follow him or her. ojú gbọ́dọ̀ tí ni. This one must be ashamed. wà á nínú orúkọ In the name of Jesus. Jésù padà síbi tó ti wọ́n yá àdúrà. ìwọ ẹ̀mí ìtìjú tí a yàn sí mi. Spirit of shame assigned against me. tá a yàn tí ọmọ mi. Assigned against my children. ní orúkọ Name Jésù. of Jesus. padà síbi tó ti Go wọ́n. back to the sender. Go padà. Go back. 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 sọ́dọ̀ ẹni tó ràn ọ́ yọ To your padà. sender in the name of lórúkọ Jesus. Jésù padà. Go back to your sender. Fúra ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. mo fẹ́ kó o gbẹ yọkàn tó kù ìka tó I want you to pray this last one before check wàá the sọ word of God. wípé You will say, gbogbo agbára tó kó ara wọn jọ every power that gather themselves together láti fi mí ṣòfò, to waste me, láti fi àwọn ọdún tó dára nínú ayé ọmọ mi ṣòfò. to waste the precious years and lives of my children, wàá ní orúkọ in the name of Jésù Jesus, ẹ máa ṣòfò. waste away. mo fẹ́ kó o gbàdúrà yẹn dáadáa. I want you to pray that prayer point very well. gbogbo agbára tó ṣètò ara wọn Every power that organize themselves láti fi mí ṣòfò. to waste me, ní orúkọ Jésù Kristi in the name of Jesus ẹ Christ, máa fẹ̀mí ara yín ṣòfò. waste your life. mo fẹ́ kó o máa yá I want you èyí to tó fẹ́ fi ògo rẹ ṣòfò, pray èyí tó fẹ́ fàyànmọ́ ṣòfò, differently. Want to waste èyí tó your fẹ́ glory, fọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ rẹ ṣòfò, the one that èyí wants tó to fẹ́ sọ waste pé your òun ò ní celebration, jẹ́ kí wọ́n ní túmọ̀ láyé. the one that is saying, the Lord wàá máa allow them to pè ní finish kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan You pé call lórúkọ somebody on Jésù ẹ máa ṣòfò yàrá. gbogbo agbára tó ṣètò ara wọn every power that organizes láti themselves fi ayé mi ṣòfò, to waste my life, láti fi ọjọ́ ìyẹn ṣòfò, to waste my day of láti fi celebration, àwọn ọdún tó dára ṣòfò, waste precious years, láti fi àwọn ọmọ mi ṣòfò. waste my children, ní orúkọ Jésù ẹ máa ṣòfò. waste it. ò bá fi ìtara gún ìtara, ò bá sọ̀rọ̀ jáde. It is better you are more ò bá gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Make that prayer point zero. àwọn ni kò ṣòfò. They should be wasted. kí wọ́n máa di òkú lórúkọ Jésù. Die in the name of Jesus. Fúra ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. ẹni mímọ́ Ísírẹ́lì àfi ògo fún yín, gba ọpẹ́ wa. Amen. ìwọ tó ṣe àmì yẹn mo sọ wípé agbára tó dó tì ọ́ tẹ́ ń sọ wípé máa ń fò kiri àwọn ò ní jẹ́ kó o rọ́nà kọjá tọmọtọmọ. ìwọ tó ṣe àmì pẹ̀lú iná mo sọ pé irú agbára bẹ́ẹ̀ ó yẹ ilẹ̀ gbọ́ mi. Amen. gbogbo agbára
agbára tó yára wọn sọ́tọ̀ wípé kò sọ́nà tó lè gbà lọ ó sálé ó sá kúrò ládùúgbò ó jìnnà sílé ọkọ ó jìnnà sílé bàbá ó kúrò nílùú rẹ̀ pàápàá wọ́n ní síbẹ̀ ó rí i padà níwọ̀n ìgbà tí wọ́n lórí láyà láti wọnú gbọ̀ngàn yìí pẹ̀lú rẹ̀ bó o ti ń gbọ́ mi ní orúkọ Jésù tó borí gbogbo orúkọ irú agbára bẹ́ẹ̀ mo pàṣẹ ó yẹ ṣòfò. Amen. gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ ìgbèkùn àwọn ọ̀dájú òkùnkùn ó yẹ gba ìtúsílẹ̀. ẹ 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 gba ìtúsílẹ̀. lórúkọ Jésù gba ìtúsílẹ̀. Amen. bàbá bí Ọlọ́run ẹ sọ̀kalẹ̀ wá. Amen. ohun gbogbo tá a ṣe gba ìṣàkóso. Amen. ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. ẹ já jókòó díẹ̀. Let's be seated for a while. mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa lórí ọ̀rọ̀ tí mo fẹ́ ó ṣeé ṣe pé bá lè parí rẹ̀ máa parí bí o bá sì lè parí a máa tẹ̀síwájú ní ìṣọ́ òru. I want you to pay attention to what I want to share with you. If I can complete it, I will. But if not, we'll continue in our vigil. ẹ sábà pé ọjọ́ Thursday ní ìṣọ́ òru a máa Know bẹ̀rẹ̀. that our vigil will start on Thursday Friday mọ́jú Saturday. Thursday, Friday, and Friday to Saturday. ẹ ká hallelujah. Hallelujah. mo pe àkórí rẹ̀ ní the mystery of circular prayers. Àkòrí náà jẹ́ àdìtú àwọn àdúrà olóbìrípo. The mystery of circular prayers. Àwọn àdìtú àdúrà olóbìrípo. ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. àdìtú pọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. There are many mysteries in the word of God. àwọn àdìtú ayérayé ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. And there are eternal mysteries in the word of God. àwọn ìmọ̀ tó kọjá òye ènìyàn ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. There are knowledge that are beyond human comprehension in the word of God. mo sọ nípa àdìtú àdúrà olóbìrípo. I'm talking about the mystery of secular prayers. Ọlọ́run bọ̀wọ̀ fún àwọn àdúrà tí mo pè ní àdúrà tí èèyàn gbà pẹ̀lú ìgboyà. God honors prayers that men pray with courage and confidence. God respect and honor both prayers. Àwọn àdúrà tí ènìyàn gbà pẹ̀lú ìgboyà. àwọn àdúrà tó jẹ́ pé ó le ó sì gbà kì í ṣe pẹ̀lú ẹ̀rù ó gbà á bí ẹni tí yóò gbà òun gan mọ̀ pé yóò gbà. Prayers are without fear and prayed with boldness, and such knows that the prayer God be answered. honors radical prayers. Ọlọ́run bu ọ̀wọ̀ fún àwọn àdúrà tìpátìkúùkù. Unconventional prayers. Àwọn àdúrà tí kì í ṣe àdúrà òde ìwòyí. àdúrà tí èèyàn gbà bí ìgbà tó bá ń dára rẹ̀ lóró. Are prayers that you pray as if you are hurting or harming yourself. inú Ọlọ́run kì í dùn sẹ́ni tó bá ti ń gbàdúrà òjò. And God doesn't like anyone praying with fear ó ń gbàdúrà ẹ̀rù ń bà. or praying ó ti ń fearfully. gbà lóṣù You are praying and ṣé wọ́n ní saying, pa mí báyìí o. "Will they kill me?" ṣé pé àwọn eléyìí máa fẹ́ Ọlọ́run inú rẹ̀ kì í dùn sẹ́ni tó bá gbàdúrà bẹ́ẹ̀. God is ọ̀tá not Ọlọ́run ni. always happy with anyone who prays like that. Such an individual is an orí enemy tó ń of ṣe God. ni pé ó mú lékè. Because what you are doing èyí tó ń is sọ that ni pé agbára rẹ̀ ò tó. you are saying he doesn't have the power. èyí tó ń sọ ni wípé kò lè gbà ọ́. What you are saying is that he cannot deliver you. ẹ kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. ẹni bá ti gbàdúrà òjò Anyone who prays fearfully, ó ṣẹ̀sìn Ọlọ́run. such sins against God. hallelujah. Hallelujah. The prayers that do not confront impossibilities, they are exaltive to God. Àwọn àdúrà tí kò bá dojú kọ àwọn kò ṣeé ṣe, ó jẹ́ àbùkù sí Ọlọ́run. àwọn àdúrà tó bá dúró ó mọ̀ pé kíní yẹn
lójú ènìyàn kò lè ṣeé ṣe. You know that to man it's ṣùgbọ́n o gbé impossible. àdúrà ọkàn lójú. But you approach it to prayer. Ọlọ́run á dáhùn kankan. God will answer immediately. Wọ́n ti ní kò lè ṣeé ṣe. You are saying they've said it is impossible. Wọ́n ní kò lè work. Said it cannot work. At least àwọn findings tí mo ṣe ń sọ wípé kò lè work. My findings tells me that it cannot work. ọ̀rẹ́ mi kan ní kò lè A work. friend of mine told me that it cannot work. Wọ́n ní papers àwọn CV mi kò dáa tó. Said my CV is kò not good enough. wọ́n ní lè gbà mí. So I will not be employed. Àdúrà òjò àdúrà tí Ọlọ́run ò dùn sí. A fearful prayer is a prayer that God is not happy about. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Amen. Amen. Mo ti sọ kan fún yín ó ti pẹ́ báyìí. I've told you one, it's been long. Nígbà tí mo wà ní secondary school. I was in secondary school. Mo yá ìwé ní library. I borrowed a book at library. Àwọn ọdún tó dẹ̀ ti pẹ́ ní ẹ̀sẹ̀ yìí. And it was a long time Tó o ago. bá san tó o bá dá ìwé yẹn padà bí kò rà ó sọnù wọ́n ń gbé lọ́mọ mi lọ́wọ́. If you don't return the book, or maybe it was stolen one way or the O ò other, ní láǹfààní àti wá síbẹ̀ kàwé tàbí kó o yá ìwé mọ́. you will not have the opportunity to go back there to borrow or to read. Mo dẹ̀ wà lọ́dọ̀ ẹni tí kò lágbára àti ra ìwé kankan fún mi. And I was staying So with ìwé library mo someone mọ sábà lò. who could not afford to buy books for me, so I did use our library So books. secondary school mo tún mọ̀ bọ́ sí ń jọ̀tì sílẹ̀ dáadáa. And right from secondary school, I knew how to jot. Àwa kò wé lọ ìwé tó pọ̀ ni mo dẹ̀ kó lọ́ bá kó rẹ̀ lọ. Mo kó sórí tébà ń jẹ́ kí n dẹ́nìkan lókè tó wà dé mi ò rí mọ́. Everything was stolen. I put them on the table. I wanted to tell to someone that Mi ò gbọ́dọ̀ sọ ń lé. I must not say it at home. Mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ́ kàwé. And I must read. Mo dẹ̀ ti born again gbà náà. And I was born again then. Mo dẹ̀ wá kábí kan ní Bíbélì And I onítorí pé read kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. There is nothing God cannot do. Ọ̀rọ̀ ńlá nìyẹn o. And Kò that's sí the great word. kò sí ohun There is nothing. kò sí ohun. There is nothing. Mo tún débi kan lẹ́yìn ò tí ì béèrè títí nìsín yẹn o kò tí ì béèrè ohun kan. And the Bible says, up till now, thou have not asked for. Ó ní ẹ béèrè. Ask, Ó ní màdámù. and I will answer. Mo bá sọ èyí tó jẹ́ pé lójú èèyàn kò possible. That to man, it's impossible. Mo bá ké sí Ọlọ́run. And I cried out unto God, Mo ní Olúwa. Lord, Èmi ò níwèé o. I don't have book, oh, Mi ò sì lówó tí mo fẹ́ and I fi don't ra. have money to buy. Mo ṣe rí pé mo fẹ́ gbà á mọ̀ náà ni mo gbà. Mo ní Olúwa. I said, Lord, Bí mo ṣe fẹ́ rèé o. this is how I want it. Lọ bá mi kọ submitted. Go and help me to write submitted. Síbi tí ìwé ẹ sáà pé mi ò jí lọ. You know, I did not steal the book. Ẹ lọ bá ń kọ́ bẹ̀. Just help me to write submitted. Ẹ rí i pé kò possible No, lójú it èyí. seems impossible to man. Mo ní sọ tó bá máa fún mi ní òun á lè fún mi ní ìwé mìíràn. And so if I want to borrow next time, I will be given. Mo sì gbàdúrà gidi. And I prayed very well. Gidi. Very well. Mo kàn ní lọ́wọ́ bá débẹ̀. Mo ní mo fẹ́ gbàwé. And I want books. I want to borrow books. Mo bá sọ ìwé tí mo fẹ́ And I listed the books I wanted. A bá wo kinní wọn. And they checked their catalog. Èmi náà ń garùn sí báyìí. I was looking at it as Mo well. mọ̀ pé mi ò sẹ́yìn pé Adé ẹ̀kọ́ submitted tó kílẹ̀ àtọ́ tó sign ẹ̀. Submitted was written in front of it with signature. Àwọn tó ń retí nìyẹn kó o kàn yẹn di golúgé èèyàn pẹ̀lú àdúrà pé a ṣe é ni. These are the things he's expecting. Láì Just sí ìbẹ̀rù. radical, saying he will do it, and he will do it without fear. Mo sọ kíni kan fún yín níbí lọ́jọ́ kan. I told you one thing here one day. Nígbà táwọn ọmọ mi yẹn ti pọ̀ lọ́dọ̀ mi bí over 15. When there are many people living with me, over 15 Mo children, bá sọ wípé a bá fẹ́ jẹun. and we wanted to eat. Ọjọ́ yẹn búrẹ́dì la máa ń jẹ àti ata. That very day, we didn't Tàbí eat ẹyin. bread with stew or egg. Mo tú gbogbo ilé kò I sí owó searched búrẹ́dì. everywhere. There was no money to buy bread. Mo ní mọ́mí ẹ̀ máa bọ̀. Mommy. Àjọ ń gbọ́n aṣọ mi ní kọ̀ọ̀kan tó pé àwọn Check owó the kan lè clothes, hangi because síbẹ̀. maybe some money could be there. Kò sí There was nothing. kò sọ £100. Not even 100 naira. Ẹ̀sìn mo yẹ búrẹ́dì téèyàn máa ń dógún máa jẹ. And you know the amount of bread 50 people will eat. Àwọn ọmọ sọ pé dáàdi ilẹ̀ ti ń ṣú o. And they were saying, Daddy, Ó ń búrẹ́dì tó bọ́ ni mo ń bọ̀. getting late, oh. Want bread, oh. I'm coming. Dáàdi Daddy, àní wọ́n bọ̀. said, Kí ló ń ṣe I'm yín? coming. Calm down now. Wọ́n gbà mo gbogbo olé tí mo ti tú gbogbo everywhere tí ò After sí I had kankan. searched everywhere, Ó there was ní nothing. ọba àwọn The King ọba. of Kings.
ìwọ ló ní káwọn ọmọ yín wà lọ́dọ̀ Then mi. this dear to be with me, oh, wọ́n á sì jẹun. and they must eat. mo nílò owó. I need money. mo nílò rẹ̀ ń sìn. I need it now. nísìn. Now. ṣé kí n jáde sọ kí n ní kò sí. Should I fáwọn come ọmọ yín out ní and kò tell sí. these children lẹ́nu that mi there is kò no sí. money? I don't know how I can ó ní say. kí n padà Say go back. wọlé Enter. orí tébù On mọ́mi the wà table. bẹ́ẹ̀. Mommy was there. envelope Envelope. owó sì wà nù rẹ̀ And kún money nù was rẹ̀. there. challenging prayer you Àwọn- challenge God. Àwọn àdúrà ìpèníjà pọlọ́run níjà. má gbàdúrà ojó. Don't pray. ìdọ̀tí ń ba ló ń gbọ̀n. As we are praying it, you are Àmà shaking. ní kò lè bọ́ sí o. They said it's Àmà ní impossible. kíní kan ò pé o. Something is this, oh. O ti fagilé àdúrà rẹ mọ́ retí èsì You have kankan. cancelled your prayer already and don't expect any Inú result. ọlọ́run dùn súré èèyàn báyìí. God is not always happy with people like that. Ẹ kí hallelujah. Hallelujah. Mélòó mo tẹ̀ fẹ́ kà? There are many things like that. Ẹ kí hallelujah. Hallelujah. Inú ọlọ́run ò kì í dùn sí àdúrà ojó. God is not always happy with fearful prayer. God hates timid prayers. Ọlọ́run kórìíra àdúrà òjò, àdúrà ìbẹ̀rù. Mo gbàdúrà fún ẹnìkan lónìí. I pray for someone today Mo sọ wípé and I say, bó ti gbàdúrà lónìí. as you will pray today, Ọ̀run ìyanu òjijì yóò ṣe fún ọ. amen. God hates non-creative prayers. Ọlọ́run kórìíra àwọn àdúrà tí kò ní ìṣẹ̀dá. God loves prayers that anchor on only senselessness. Ọlọ́run fẹ́ràn àwọn àdúrà tí ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí ò lóye mímọ́. Àwọn àdúrà tí yóò mọ ọgbọ́n lọ́wọ́ wọn á ló pè nánú ìwé ìsọkúsọ eléyìí ṣé ọlọ́run ojú gan gbọ́dọ̀ yé èèyàn pé ọlọ́run ò pè èèyàn ọlọ́run lè dá òru eléyìí. Are prayers that you will pray and people will condemn you saying, why are you so crazy? tó o rò pé it's That possible. God cannot answer prayers like this. Ó fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀. He loves it like that. tó o sì takùtì. And you tarry on Olúwa. him. Lord, bẹ́ẹ̀ ti bá mi ṣeré o. this is how you do it. á dáhùn He will answer lọ́nà tó ju òye rẹ lọ. in a way that is beyond your comprehension. mo sọ wípé I say, lójú àwọn tó tẹ ń sọ pé òun màdúrà in gbà. the presence of those who are saying you don't know how to pray. Lórúkọ Jésù. Amen. ẹ jẹ́ lọ sínú ìwé Joshua orí Let's check ìkẹfà book of Joshua chapter 6 láti ẹsẹ̀ ìkíní. from verse 1. Aha. Ẹ tẹ̀síwájú. yóò gbé ìpè júbélì méje níwájú àpótí náà ní ijọ́ keje ẹ̀yin ó sì yí ìlú náà kálẹ̀ méje àwọn àlùfáà yóò sì fún ìpè wọn nì yóò sì ṣe nígbà tí wọ́n bá fún ìpè júbélì kíkan nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà gbogbo àwọn ènìyàn yóò sì hó kù odi ìlú náà yóò sì wó lulẹ̀ bẹ̀rẹ̀. ẹ ṣé hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Circular prayers. Àdúrà olóbìrípo. Ó ní ọjọ́ mẹ́fà. 6 days. Ẹ mọ̀ lọ nígbà méje. You will go round 7 times. Lẹ́ẹ̀kan lójúmọ́. Once in a day. Lẹ́ẹ̀kan lójúmọ́. Once Nígbà tó bá di ọjọ́ keje. And on the 7th day. Ó lẹ̀ ó wà lọ ní ìgbà méje. Then you go round 7 times. Ní ìgbà keje ẹ wà pariwo. 7th time you will scream. Pẹ̀lú ohùn ìpè àwọn àlùfáà lọ́tún lọ́sì. With the noise of. Ó ní ẹ wà hó. And you will make a great noise. Ó lòdì náà wó lulẹ̀. And the wall will fall. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. Ẹ rí i pé strange war plan òun lélẹ̀. Eléyìí jẹ́ ọ̀nà àti jagun tó ṣàjèjì.
àbí ìgbà tí wọ́n bá sọ pé ókè ẹja ọba sí gbogbo la fẹ́ ja ogun tẹ́nìkan náà yóò dìpọ̀ yóò wò When you are nínú told- àwọn ká ní ẹjẹ́ ká gbé ohun báyìí wá ká wuyá lulẹ̀. When you are told to go around a wall 7 times and it will fall down, some people will say, "Just bring dynamite to bring it down." àwọn kan wà bẹ́ẹ̀ lára àwọn sójà tó bá ní láàrin wọn kàn máa pé kí ni bàbá yẹn sọ báyìí kí ni Joshua ń sọ yìí. During that time, there would be some soldiers that will be saying, "What is this?" sáà nílò ẹ̀mí ọlọ́run ká tó mọ tó yẹ ká ṣe We bí. need the Spirit of God to know what we need to do here. àdúrà tó dàbí àdúrà òmùgọ̀. The so-called senseless prayer. ẹ kí hallelujah. Hallelujah. What is circular prayers? Kí ni àdúrà olóbìrípo? Soaking in prayer and praise. Àrírí ara èèyàn bọ àdúrà àti ìyìn. nígbà tí ènìyàn bá ń bọ̀m̀báàdì ojú kan ṣoṣo tó ń bọ̀m̀báàdì pẹ̀lú àdúrà lemọ́lemọ́. When one is bombarding àti èyí a particular Ilẹ̀kùn issue with máa ṣí. prayer and praises, ìyanu á ṣẹlẹ̀. the door will open and miracle will follow. Second, Ìkejì, confronting a challenge with mystery of sevenfold attack. dídojúkọ ìpèníjà pẹ̀lú àdìtú ìkọlù onípele méje. 7. Onípele méje. Why 7? Kí ló Not tó fi jẹ́ 6. méje tí ì ṣe mẹ́fà? Why 7th day? Ó ṣe wá jẹ́ ọjọ́ keje. 7 is a sign of perfection. Méje jẹ́ àmì àṣepé. Sign of completeness. Ó jẹ́ àmì pípé. Ó túmọ̀ sí mímú nǹkan wá sí òpin. It means bringing something to an end. Méje ó jẹ́ ọjọ́ tí Ọlọ́run fi òpin sí gbogbo iṣẹ́ ìṣẹ̀dá tó ṣẹ̀mí. 7 happens to be the end of the creative work of God. Ọ̀rọ̀ méje péré ni Jésù sọ lórí àgbélébùú. And God spoke 7 words on the cross. Èkeje rẹ̀ ló sọ wípé ó parí. And the 7th was, it is finished. Mo sọ̀rọ̀ agbára sínú ayé I ẹnìkan lónìí. speak the word of power to someone's life Mo today. sọ̀rọ̀ àṣẹ wòlíì sí òkè tí ń bẹ níwájú rẹ̀. Prophetic word to the mountain in front of you. Ní orúkọ Jésù mo ní kó parí lónìí. Amen. Ọjọ́ keje ni Olúwa parí àwọn iṣẹ́ tó ṣe. And on the Tó ṣẹlẹ̀. 7th day, God finished his work and he rested. Ọlọ́run mú ọjọ́ méje ó sọ di ọ̀sẹ̀ kan. God made 7 days a week. Àwọn tí wọ́n ń ṣe músì sọ pé nóòtì méje ló wà níbẹ̀. And those, the researchers made us to understand that there are 7 notes there. Ọjọ́ keje ni Noah àti ìdílé rẹ̀ tí wọ́n wọnú ọkọ̀ ní òjò bẹ̀rẹ̀. On the 7th day, after Noah and his family entered the ark, rain began to fall. Kó tó dé kó di Jẹ́ríkò wó. And that also, Àwọn ọmọ Ísírẹ́lì yí ipò ní ìgbà méje ní ọjọ́ keje. and before the wall of Jericho fell, Israelites went around it for 7 days. Hallelujah. Hallelujah. Mo sọ wípé I say, ṣé ẹnìkan lè sáré sọ wípé can someone say quickly, ní ìgbà méje 7 times? tó lè sọ lóhùn òkè. Can you say it aloud? Olúwa yóò ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. God will perfect Ní it ìgbà and méje. present me 7 times. Sọ lóhùn òkè. Amen. Amen. Ẹ jókòó. Be seated. Ní orí òkè Kámẹ́lì On Mount Carmel, nígbà tí ò sí òjò. when there was no rain, Èlíjà sọ wípé Elijah said, ó ní ó fi orí rẹ̀ sí abẹ́ ẹsẹ̀ rẹ̀ ó kí orí bọ ìtàn méjì. he put his head in between his legs. Ó ń gbàdúrà He prayed fún òjò. for rain. Ó sọ fún ọmọ ọ̀dọ̀ rẹ̀. He told Ó ní lọ wo ìta. servant, go and look Ojú out ọ̀run. and look at the Ní sky. ìgbà kí oní kò sí nǹkan kan.
First time, no, ó nothing. tún padà ó lọ wò lẹ́ẹ̀kejì ó ní kò sí Second nǹkan time, kan nothing. lọ ní ìgbà kẹta Third time, ó ní kò sí nǹkan kan nothing. máa lọ ní ìgbà kẹrin Fourth time, kó ní kò sí nǹkan kan nothing. ìgbà karùn Fifth time, kò sí nothing. nígbà tó di ìgbà keje When it was ó seventh ní mo time, rí àwọ̀ sọ́mọ̀ tó dàbí ọwọ́ ènìyàn I saw the sky like the hand of a ó man. ní já máa sá lọ òjò ti dé Let us go quickly. It's about to rain. kí ló dé tó jẹ́ ìgbà keje Why the seventh time? ẹ̀ka hallelujah Hallelujah. mo sọ̀rọ̀ àdúrà olóbìnrin pọ̀ I'm talking about circular prayer. nígbà tí námánì lọ bá wòlíì Èlíṣà And when Naaman went to meet Prophet Elisha, námánì àdẹ́tẹ̀ Naaman the leper, ó sọ fún yín pé he told him that lọ sínú odò Jọ́dánì kó rí ara rẹ go to bómi River Jordan and immerse yourself in the river ní ìgbà méje for 7 times. ẹ̀tẹ̀ rẹ̀ sì parẹ́. And his leprosy disappeared. The mystery of circular prayers. Àtìtú àwọn àdúrà ló bìrì po. Ìkẹta, The third one. circular prayers are Jericho-nizing prayers. Àdúrà olóbìrì po jẹ́ àwọn àdúrà Jericho. Àdúrà tí èèyàn ń gbà ní ọjọ́ kan, a máa gbà lọ́jọ́ kan fún ọjọ́ mẹ́fà. The prayer you pray once for 6 days. A sì wọ ọjọ́ kẹta wá sọ ọjọ́ keje rẹ̀, a sọ di worst night prayer. And on the 7th day, èèyàn gbà á mọ́jú. Àdúrà Jericho nìyẹn. And that is the Jericho type of prayer. Mo gbàdúrà fún ẹnìkan lónìí I pray for someone today that gbogbo ìpìlẹ̀ Jericho tí ń di ayé rẹ lọ́wọ́. every foundation of Jericho that is disturbing your life. Lónìí ọ̀run yóò pa wọ́n run. Amen. Mo ní ọ̀run yóò pa wọ́n run. Amen. Hallelujah. Hallelujah. Nínú ayé ẹnìkan mo sọ wípé In the life of someone I tá a see, bá rí irúgbìn ìkà nínú ayé there rẹ is any wicked plantation in, nínú your life, àgọ́ ara rẹ in your body system, bó o ti ṣe àmín as you say amen. ní orúkọ Jésù iná kò fà á tún wáyé. Amen. Arákùnrin kan ó ń sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. A man narrated the incident that happened to him. Mo fẹ́ kẹ́ mọ̀ tí iṣẹ́ àwọn ìkà. I want you to know the deeds. Mo fẹ́ kó gbàdúrà kan ni mo fẹ́ ṣe àlàyé. I want you to pray a prayer point, but before that prayer point, I want to share something Àwọn with you. àdúrà tí wọ́n pe àwọn àjẹ́ tí follow witchcraft. Àwọn àjẹ́ tí ń tẹ̀lé ní káàkiri tí ń bá ní wọlé tí ń bá ní jáde. Wọ́n yìí padà. They don't turn back. Alẹ́ ni wọ́n padà ní wọ́n. They pursue to the grave. Arákùnrin This man, ní point of entry. bó ṣe fẹ́ wọlé, Ó fẹ́ lọ study ní abroad ni. wanted to study abroad, Àwọn question ní ibi tó máa gbà wọlé. and it was Àwọn gba questioned passport at the ẹ̀. spot of entry. They collected his Wọ́n yẹ̀ wò. passport, they checked it. The first thing tó ní wọ́n béèrè ní Ohun pé àkọ́kọ́ tí wọ́n béèrè was that, kí ni orúkọ rẹ? what is your name? Ó ní my name is Barack Obama. Ó ní orúkọ òun ní Barack Obama. Òyìnbó ló ń bí ní béèrè. White man was asking him, Ìyẹn bá bú sẹ́rìn. and he laughed. Ó gbà kún ṣeré ni. He believed he was joking. Ó wá ní on a serious note. Ó ní Jẹ́ ká fèrè lẹ̀ o. what is your name? Ó ní kí ni orúkọ rẹ? Ó lóun sọ wípé And he said, Barack Obama ni. Barack Obama. Ọmọ Yorùbá ń bí ni o. He's a Yoruba man o. Ó pẹ́ kán túmọ̀ wípé ní ìkórìtà tó dé ló ti ya wèrè. It was Kò ya wèrè ńlé o. It was Kò long. ya wèrè ló play o. Nígbà tó débi tí ó ti wọ orílẹ̀-èdè tí ó ti bẹ̀rẹ̀ ń tó lọ ṣe ló ya wèrè. It was so long before they could know that he was already mad. He did not run mad at home. Oh. It was when he got to that country, about to enter, he ran mad. Mo fẹ́ kó pariwo I want you to cry out. wípé gbogbo ogun àjẹ́ alẹ́ ni wọ́n padà. Every battle of follow witchcraft. Ogun kí ni mo pè é? Ó sọ̀rọ̀ sókè. Wà á ní ní orúkọ Jésù ẹ di òkú lórí ó yọ̀ ọ̀dúnrún.
àjẹ́ alẹ́ ni wọ́n padà. Every battle. Alẹ́ ni wọ́n dẹ̀yìn. Follow with Lórúkọ Jésù. Ẹ máa kú. die. Sọ̀rọ̀ gbogbo ogun àjẹ́ alẹ́ ni mo dẹ̀yìn alẹ́ ni mo padà Every battle of follow witchcraft tó wọ ọmọ mi that is tickling ẹni òkú lórúkọ Jésù. die in the name of Jesus. Tura Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹ jẹ́ jókòó. Let's be seated. A fẹ́ gbàdúrà kan sí. We want to pray another prayer point. Wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ nípa arákùnrin kan. But let me share. Eléyìí ò mọ̀ pé ọ̀ràn ni. This man did not know that there was Kò trouble. mọ̀ pé ogun ńlá ni. He did not know that it was a great battle. Ó ń lọ bí iṣẹ́ rẹ̀ lọ́jọ́ kan. He went to his workplace one day. Ó múra dáadáa. He Ó dressed kàn gbọ́ very tí well. àwọn kan bọ́ta ti sọ pé ó lè nígbà tí ò jalè He tí ò only sì mú had some people kankan. came out and they were shouting. kàn wò wọ́n báyìí. He was just looking at them and because he did not steal. Àwọn bá lóun nìyẹn bá náwó sí. And the boy that is the one. Kẹ́ ẹ̀ tó sọ pé Jésù And lójú wa. before you say Jack, Wọ́n ti ju táyà sí lọ́rùn. Wọ́n fẹ́ buná sí i lára. they wanted to set him ablaze. Ọpẹ́lọpẹ́ ọlọ́pàá tó dé sákòókò. Thank God for the police officer that came on time. Àwọn ló gbà á. They were the ones who delivered, who saved him, rescued him. Kò tún kà sí pé Ọlọ́run má jẹ́ kéèyàn ó He bọ́ did not sọ́wọ́ even orí mi ló yọ mí Pay o. attention to it. Adúpẹ́ Say, thank Ọlọ́run. God though. Ó rò pé bí tó wọ̀ nìyẹn. He thought that was the end. Ó ń lọ jẹ́jẹ́ láàrin ìgboro nígbà kejì. He was going to the town one day for the second time. Àwọn ọlọ́pàá bá kó wọn mọ́ gbogbo wọn ní wọ́n rìn káàkiri roaming around And he was arrested. aimlessly. Police officers arrested him with other people for roaming around aimlessly. Nígbà tí wọ́n kó wọn sátìmọ́lé When he was ẹ̀yà arúgbó kan dé mo rò pé wọ́n jà lólè. an old woman Àwọn bá ní came. kí ọ méjèèjì kí wọ́n tó láì báyìí. 7 people should form a line. Màmá Mama, ta lólè tó wá jà yín lára who wọn. came to rob you among them? Abọ́sọ̀rọ̀ àwòjú ẹ̀ náà. And the old woman will look at them very well. How would One you- after the other. Start looking at one after the Nígbà tó dọ́dọ̀ When he arákùnrin tí got ò mọ ọmọ ẹsẹ̀ to the this same man, person. that innocent man. Olóore And the old one said, she is the one, he is the one. kó tó bọ́ ń bẹ̀. Before he was delivered, Gbogbo àwọn èèyàn rẹ̀ ta mo tí wọ́n ní kó tó bọ́ ń bẹ̀. his family members sold everything they had before he was delivered. Títí dúró lórí ẹsẹ̀ rẹ̀. Arise to your feet. Wà á pe orúkọ Jésù lọ́wọ́ òkè. Call the name of Jesus aloud. Wà á ní gbogbo ẹ̀yin àjẹ́ àpànìyàn. Say every assassinating witch. Mo fẹ́ kó o pariwo dáadáa. I want you to cry out. Every witchcraft assassin. Gbogbo àjẹ́ apànìyàn. Wà á ní orúkọ Jésù. Name of Jesus. Ẹ máa para yín. Kill Ẹ yourself. máa jẹ ara yín. Eat Ẹ máa yourself. para yín. Kill yourself. Mo fẹ́ kó o gbà á. I want you to pray it. Mo rò pé ẹ máa para yín. Kill Ẹ máa jẹ ara- yourself. Mo fẹ́ kó o sọ I láàrin want to 20 say times. sí ìgbà ogún. Wà á pariwo. cry Wà á out. ní gbogbo ẹ̀yin àjẹ́ àpànìyàn. Every witchcraft assassin. Tí ẹ ń dọ̀tí mi. Assign against Tí ẹ ń dọ̀tí ilé mi. Assign against my Ní household. orúkọ Jésù ẹ máa para yín. Ẹ máa jẹ ara yóyó rí. Gbogbo ẹ̀yin àjẹ́ àpànìyàn. Every witchcraft assassin. Tí ẹ ń dọ̀tí mi. Tí ẹ ń dọ̀tí ọmọ mi. Against me and my children. Ní orúkọ Jésù. Name of Ẹ Jesus. para yín. Kill yourself. Ẹ jẹ ara Kill yín. yourself. Ẹ para Kill yín. yourself. Ẹ Kill jẹ ara yourself. yín. Kill Ẹ para yourself. yín. Kill Ẹ jẹ ara yourself. yín. Kill Dáná yourself. ọ̀rọ̀ sọ̀rọ̀. Open your mouth and pray.
Jésù Olúwa wa. Jesus' name we've prayed. Má ti jókòó. Don't sit down yet. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́. Youths, Ẹ gbàdúrà ẹ̀ dáadáa o. pray this prayer point very Wàá well. máa sọ pé You will say, gbogbo ogun tó tinú ẹ̀jẹ̀ ìyá mi wọnú ayé mi. every battle that entered my life through the bloodstream of my mother. Wàá ní ní orúkọ Jésù ẹ di òkú lórí oyè òwúrọ̀. Gbogbo ẹ̀yin ogun tó tinú ẹ̀jẹ̀. Everybody entered Àwọn òbí mi wọnú ayé the mi. blood of my Ní parents. orúkọ Jésù In the name of ẹ di òkú. Ẹ di òkú. Ẹ di òkú. Ò bá pariwo sọ̀rọ̀. Ò bá fi ìtara gbàdúrà ẹ dáadáa. Pray zealously. Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Na ọwọ́ rẹ sí pẹpẹ yìí. Stretch forth your hand towards this Mo altar. sọ̀rọ̀ agbára ẹ̀yin ọwọ́ wọ̀nyí ẹ di àáké ìjà. Amen. Mo sọ yín di agbára tí ń fi àjẹ́ sẹ̀ sí. Ó yẹ gba agbára. Amen. Ẹ̀yin ọwọ́ yìí ó yẹ di ọwọ́ iná. Amen. Àṣẹ ọ̀run gàn. Amen. Bí ọwọ́ yẹn lé inú rẹ. Place that hand on your stomach Wàá sọ wípé and you will say, gbogbo nǹkan tí mo jẹ everything I hate tó ń fogun jà mí. that is waging war against me. Wàá ní ní orúkọ Jésù ó yẹ di òkú nínú mi ó yẹ àdúrà. Gbàdúrà dáadáa. Pray that prayer point very Gbogbo well. ìṣòro tó jẹ́ pé nípasẹ̀ ohun tó jẹ gẹ́gẹ́ ló ti bẹ̀rẹ̀. Every battle that entered your life through what you ate, Ó máa di òkú lórúkọ you Jésù. die in the name of Jesus. Ohunkóhun tó jẹ Everything you hate lójú ayé tàbí lójú oorun in the physical realm and in the tó truth, ṣokùnfà ogun tó ń jà. that has warranted the Ó yẹ battle máa you are di struggling with, òkú. die. Ò bá sì tara gbàdúrà ẹ Take dáadáa. that prayer point seriously. Àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we've Bí prayed. ọwọ́ yẹn ní orí rẹ̀. Place that hand on you. Wà á ní gbogbo ogun tó ti ojú àlá wọnú ayé mi. Every battle that entered my life through dream, Wà á ní ní orúkọ Jésù ẹ padà síbi tẹ́ ẹ ti wọ́n yọ àdúrà. Gbogbo ẹ̀yin ogun tẹ́ ẹ ti ojú àlá that entered my life through wọnú ayé mi. through dream, Ìṣòro tó tojú àlá wọnú ayé mi. entered my life through dream, Ó yẹ padà go back, jáde nínú ayé mi. come out of my life, Padà go back, jáde nínú ayé come mi. out of my life. Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Gbé ọwọ́ rẹ kò lórí rẹ̀. Eléyìí wàá máa pa àtẹ́wọ́ rẹ ní. This one, Wàá máa you'll sọ wípé be saying, ogun tó wọnú ayé mi láti battle pàṣẹ àwọn àjẹ́ onílara. the battle that entered my life through envious witchcraft, Gbogbo ogun tó ti pàṣẹ àwọn àjẹ́ onílara wọnú ayé every mi. battle that entered my life through envious Wàá ní witchcraft, ẹ máa padà síbi tẹ́ ẹ ti wọ́n wàá máa pàtẹ́wọ́ rẹ. Ẹ padà ẹ padà ó yẹ pọ́rú àdúrà. Gbogbo ẹ̀yin ogun tí ẹ ti pàṣẹ àwọn àjẹ́ onílara wọnú ayé mi. Ó yẹ padà ẹ máa jáde ẹ padà síbi tẹ́ ẹ ti wá pàtẹ́wọ́ yẹn dáadáa. clap your hands very well. Ìrẹsọ́kùnrin yẹn pàtẹ́wọ́ yẹn dáadáa. Ẹlẹ́rù ó gbẹ́rù rẹ̀ báyìí.
àmì mẹ́ta Jésù Olúwa. Amen. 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 In Jesus' name. Ẹ jókòó. Be seated. Mo sọ nípa tí wọ́n pè ní àdúrà olóbìnrin pò. Mélòó mo sọ? About secular prayers. Discuss 3. Ìkẹrin. The fourth one. Mapping prayers. Àwọn àdúrà. Or picture prayer. Àwọn àdúrà àwòrán. Hallelujah. Hallelujah. Ẹ bá wo Èsíkẹ́lì orí ìkẹrin. Check the book of Ezekiel. Láti ẹsẹ̀ kìíní ó sọ nípa rẹ̀. From verse 1 talks about. Tẹ́ bá ní mapping prayer. Àwọn Ìyẹn ni pé kó o gbé gbogbo ohun tó o fẹ́ sọ. Ó ní tó bá kábẹ̀ yẹ ká. If you read it. Ó ní kán mú máàpù orílẹ̀-èdè Ísírẹ́lì. Ó ní ẹ gbé kalẹ̀ níwájú yín. Ẹ wá bẹ̀ sí ní rọ̀jò àdúrà lé lórí. Tàbí fọ́tò ẹ fi síwájú. Ẹ bẹ̀ sí ní rọ̀jò àdúrà. Ohun tí ó sọ nìyẹn. What he's saying is that you circular bring prayer nìyẹn. the picture of Israel to your front and start praying on it, and that is what we call secular prayer. Read it. Ìkarùn ẹ jẹ́ àfilẹ̀. Okay. Number 5. Enveloping prayers. Àwọn àdúrà ìbọ̀wé. Praise the Lord. Hallelujah. Ìkẹfà. Number 6. Walking prayer. Àwọn àdúrà orírìn. Wàá máa káàkiri. Be walking around. Wàá máa sọ̀rọ̀. And you be Wàá speaking máa out. yí ilé rẹ pò. And you be Wàá moving máa around your sọ̀rọ̀. house. Speaking Wàá out. máa rìn káàkiri gbogbo nulẹ̀. Walking Wàá máa around. gbàdúrà. Praying. Walking prayer. Nítorí Àwọn- pé ní circular prayer Àwọn ni. àdúrà orírìn, and that is what we call secular prayer. Hallelujah. Hallelujah. Ìkeje. Number 7. Scripture walking prayers. Àwọn àdúrà ọ̀rọ̀ Ọlọ́run tó ń ṣiṣẹ́. Jẹ́ sọ ilé fún ọ. Let me tell you this. Wàá gé ìwé kéékèèké. You will cut book into pieces. Wàá wá kọ àwọn ẹsẹ̀ bíbélì kan sínú rẹ̀. Write Bible verse on Wàá it. rìn ní àwọn àyíká rẹ̀. In your Wàá environment. gbẹ́ ihò wàá jù sínú rẹ̀ wàá bò ó. You will dig hole and you put it there and bury it. Wàá máa rìn káàkiri wàá máa sọ̀rọ̀ Walking jáde. out and speaking out. Àdúrà tó le púpọ̀ ní fún òkùnkùn láti gbìyànjú láti sọ pé mo fẹ́ kọjá lórí rẹ̀ o. It is a prayer point that is very tough for darkness to walk around. Ìkẹjọ. Number 8. Laminating prayers. Àwọn àdúrà tá a fi pamọ́. Nígbà bá fi àdúrà bo nǹkan tá a fẹ́ protect ẹ̀ tá a fẹ́ ṣàbò lórí rẹ̀. Or when you use prayer to laminate, to protect, to cover something. A perimeter prayer with anointing oil or water. Àwọn àdúrà tí a ń gbà káàkiri pẹ̀lú òróró tàbí omi. Àyíká. Ìkẹwàá. Number 10. Trumpet or shofar prayer. Àwọn àdúrà fèrè. Ìwo àgbò tán máa ń lò yẹn. Suffer. Suffer. Praise the Lord. Hallelujah. Ìkọkànlá. Number 11. Aggressive prayer and praises. Àwọn àdúrà àti ìyìn tipátipá tipátikúkù. Ìkejìlá. Number 12. Mounting a prayer siege Àṣìṣe on odi. an issue. Ṣíṣe odi àbí ìṣíjìbò àdúrà lórí ohun kan. 13. Ìkẹtàlá. Building prayer. Building a spiritual war prayer. Àwọn àdúrà Around your problem or around your house. mímọ odi àdúrà yí ìṣòro rẹ káàkiri tàbí ilé rẹ. 14. Ìkẹrìnlá. The prayer that blocks all the escape route of the enemies. Àdúrà tó ń dí gbogbo ọ̀nà àsálà fún àwọn ọ̀tá rẹ. Àwọn awọ́nà tí kò ní sọ̀nà tí wọ́n gbà There will sálà. be no escape route for your enemies. 15. Ìkarùndógún. Prayer forcing the enemy to surrender. Àdúrà tí ó ń kàn ń pa fún àwọn ọ̀tá láti jọ̀wọ́lẹ̀. 16. Ìkẹrìndógún. The prayer that gives enemy no room to maneuver. Àdúrà tí kò fi àyè sílẹ̀ fún àwọn ọ̀tá láti ṣe àyídáyidà. 17. Ìkẹtàdínlógún. Prayer organized into watches or maybe 7 around just organized 7 by 7 prayer. Àwọn àdúrà tí a ṣètò
ní ìpele méje ní ọ̀nà méje. àdúrà onísọ̀ méje. 7 by 7. 18. ìkejìdínlógún. Baptism of prayer. ìrìbọmi àdúrà. ìbá rí ara ẹ̀ bọ́ nú àdúrà tó le. Baptize yourself with radical prayer. 19. ìkọkàndínlógún. Marching prayer. àwọn àdúrà ìtẹ̀mọ́lẹ̀. nígbà tí wọ́n bá pèsè táwọn ṣe máa kọ́ ní àdúrà tàbí orin ogun. The singing warfare songs. 20. Ogún. Round the clock prayers. àwọn àdúrà alágbàyípo ọjọ́. ó lè jẹ́ pé ó gbà ní ó bẹ̀rẹ̀ láago 9 ó parí láago 2 9 to 2. ó tún pick another one Another one. láti bí aago 3 ó tún bẹ̀rẹ̀ 3 ó gbà wọ 6 to 6. ó tún parí ó bẹ̀rẹ̀ mìíràn 9 9. ó tún gbé ó náwó 12 12. ó tún sinmi Rest. ó tún pick another one Another one. láti 3 From 3 ó tún gbà á to wọ 6 again 6. ẹ̀ka hallelujah. Hallelujah. Round the clock prayers. àwọn àdúrà alágbàyípo ọjọ́. 21. ìkọkànlélógún. tí màá ti dánu dúró. Where we'll stop. Prayer drawing circle around your life or career, àdúrà family and business. àdúrà tí èèyàn ń gbà yípo ayé ènìyàn téèyàn fi okòwò mọ téèyàn fi ń ṣe. mọ́ọ́dí yí ayé ènìyàn okòwò tàbí ìṣèkà. a fẹ́ lọ gbàdúrà. We want to pray. àdúrà tí mo ń sọ ní irú ẹ̀ ní Èlíjà gbà lórí òkè Kámẹ́lì. This type of prayer was a prayer that Elijah prayed on Mount Carmel. àdúrà tí ń mú kí ọ̀tá ó gba ikú ẹni kú. The prayer that makes enemy to die in one's stead. àwọn àdúrà tí ń pe iná sọ̀ kalẹ̀. Prayers that call down fire from heaven. àdúrà tí téèyàn máa ń gbà ní ìkórìtà wípé ó pọn dandan. Are prayers that one pray at the point where you have no alternative. mo ń sọ̀rọ̀ nípa àwọn àdúrà ó tó gẹ́. I'm talking about enough is enough prayer. àwọn àdúrà téèyàn ti ń lo onírúurú àwọn nǹkan ìjà. And prayer where you use different types of weapons. gẹ́gẹ́ bí ọfà Ọlọ́run. Like the arrow of God. ìfọ́jú láti ọ̀dọ̀ Ọlọ́run. Divine blindfolding. owó láti ọ̀run. Boil from heaven. Divine boil. àwọn ìgbálẹ̀ iná. The brooms of fire. láti ọ̀dọ̀ Ọlọ́run. From heaven. ìbínú Ọlọ́run. Divine anger. oorun ikú. The sleep of death. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so on. àwọn ìjà tó le àdúrà tí yẹn ń lo àwọn nǹkan ìjà tó le. Our prayers where you use tough and radical weapons. tó o bá fẹ́ borí. If you want to nínú overcome àdúrà. in prayer, alágbàyíkò yìí. this circular prayer, ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ sí ni pé. the first thing you must do is that o gbọ́dọ̀ fi ayé rẹ fún Jésù. you must give your life to Jesus. èkejì. Number 2, o gbọ́dọ̀ ronú kó gbàdá kú nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. you must repent and confess your sins. o gbọ́dọ̀ jẹ́ni tó ní ìkóra ẹni ní ìjánu. You must be disciplined. o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń lo ìjà onípele méje. And you must use the weapons of 7-fold weapons. yóò dára fún wa lórúkọ Jésù. Shall be well with us in Jesus' lè name. dúró lórí ẹsẹ̀ rẹ. Rise to your feet ẹ ká lọ gbàdúrà. and let's pray. lè dúró lórí ẹsẹ̀ rẹ. Rise to your feet. mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. I want you to tell God. gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó o ṣe bí Ọlọ́run lónìí. Every sin that will hinder you from acting as God lórí today. ọ̀rọ̀ ayé mi. By my life, Olúwa dáríjì. Lord forgive ó me. yá pariwo Get àdúrà. out and pray. bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù Kristi kó wẹ̀ ọ́ mọ́. Ask for the blood of Jesus to cleanse you.
àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Wàá sáré gbàdúrà yìí. You pray this prayer quickly. Wàá sì gbà pẹ̀lú gbogbo agbára And you rẹ̀. pray it with all your Wàá mind. sọ wípé ó lè You will jọmọ rẹ say, ló fẹ́ gbà fún. Remember to pray for your Ó lè children. jẹ́ra rẹ̀. For Ìhà tó yourself. bá kọ sí ọ ní kó o fi gbà. It depends on how you are concerned. Wàá ní gbogbo agbára Say every power tí ń sọ ìrìn àjò ayé ẹni di pípẹ́. that prolongs one's life's journey. Satanic journey prolonger. Àwọn agbára Sátánì ti sọ ìrìn àjò ayé ẹni di pípẹ́. Wàá pariwo. You will cry out. Ní orúkọ Jésù ẹbí òkú lórí ayé mi ó yẹ wá. Gbogbo ẹ̀yà gbára òkùnkùn. Every power of Tó darkness sọ ìrìn àjò ayé mi di that pípẹ́. prolongs the journey of one's life Lórí ayé mi. over my Lórí life, ọmọ mi. over my children. Ẹbí òkú lórúkọ In Jésù. the name of Jesus. Ọjọ́ ìyanu sọ̀rọ̀. Better open your mouth and pray. Agbára tí ń sọ̀rìn àjò ayé ẹni di pípẹ́. Power that prolongs the journey of one's Agbára tí life. ń sọ̀rìn àjò ayé ọmọ àtìyá di pípẹ́. The power that prolongs the journey of Ẹ mother máa and children. jòkú. Die. Ẹ̀yin mọ̀mọ́ wọ̀nyí ẹ gbàdúrà. Mothers pray this prayer point. Gbogbo agbára tí ń sọ̀rìn àjò ayé ẹni di pípẹ́. Ẹ di òkú lórúkọ Jésù Kristi. Àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Ṣé àmì dáadáa? Amen. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ ti lókun àdúrà ẹ jẹ́ gbàdúrà Youths dáadáa. who are here that still have the strength of prayer, pray very well. Ẹlòmíà máa sọ̀rọ̀ sí ìyá rẹ̀ a máa sọ pé mọ́mì ẹ gbàdúrà dáadáa ni o sápá ẹ gbàdúrà dáadáa ni bàbá máa fèsì wàhálà lẹ́nu tiẹ̀ èyí wọn náà ti bọ́ sẹ́nu rẹ̀ báyìí. Some people will be abusing their parents, saying, Mom, you did not pray very well. If you had prayed very well, I wouldn't be facing something like this. You are into it. Now listen very well. Wọ́n lókun àdúrà mọ́ báyìí. They don't have strength to pray anymore now. Ọ̀pọ̀lọpọ̀ ò lókun àdúrà mọ́. Many do not have strength to Ilé à pray. ń gba ilé lómi ilé gbà mọ́. The ones we are praying is what some people can Gbogbo àwọn pray. àdúrà tí mo ń sọ lẹ́ẹ̀kan tó lé kókókó èmi ò lè gbà. The radical prayers I was talking about the other time, some people cannot pray it. Ẹ wọ́n ló lẹ́rù ara rẹ báyìí. It is your load now, your personal load. Kí hallelujah. Hallelujah. Mo fẹ́ kó o pariwo. I want you to cry out. Wàá sọ wípé You will say, ogun tí wọ́n mọ ìran mi mọ́. the battle that my family is known for, Tó ń jà mí. that is afflicting me. Ilẹ̀ orí òkè gbé mi kí n tó Head kò of níbí. this mountain swallow before I leave here. Jọ sọ̀rọ̀. Please speak out. Ogun tí wọ́n fi ń bú nílé bàbá yín. The battle that they used to describe and abuse in your father's Àwọn house. ogun òhó gùdùgùdù dá wáíwáí. Battle of rising and falling. Ogun àṣetì lóríta The àṣeyọrí. battle of failure at the edge of breakthrough. Ogun mọ́ṣẹ́rẹ́. The battle of failure. Wà pariwo. Ilẹ̀ orí òkè yìí gbé mi ó yẹ òru. Olúwa ogun tí wọ́n fi ń júwe wa nílé The bàbá. battle they used to describe my father's house. Ogun tí wọ́n fi ń bú wa. The battle they Ogun used tí to wọ́n mọ̀ wá mọ́. Battle you Ìṣòro are tí known wọ́n for. mọ̀ wá mọ́. Problem you are known for. Ilẹ̀ orí òkè yìí gbé mi. Swallow it.
àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Gba ilé dáadáa. Pray this one very well. Má fẹ́ lè ṣàkọ. Please don't toy with this one. Wàá máa sọ wípé. You will say, Wàá gbà bí ẹni pé orí. you pray it as if you could Wàá ní see. ìwọ òkè. You say, you mountain, Tó dá àwọn òbí mi dúró. stop my parents. Pé irọ́ ló pa o. You are a liar. Lórúkọ In Jésù. the name of Jesus. Dé pẹ̀tẹ́lẹ̀. Turn to lowland. O ò lè dá mi dúró. You cannot stop me. Pẹ̀tẹ́lẹ̀. Turn to lowland. Wàá máa gbà. You pray. Mo ti sọ lẹ́ẹ̀kan. I've said the other time. Àdúrà olóbìnrin pò. Circular prayer. Àdúrà ìgboyà ni. It's a prayer of courage. Kì í ṣàdúrà bí wọ́n ti gbàdúrà Don't jáde say mi that ò I'm ní praying. rí rẹ̀. I cannot say, I cannot pray again. Wàá máa sọ wípé You bó will o ti say, sọ as you are saying, pẹ̀lú ìgboyà ló ṣẹlẹ̀. you are with boldness, it is happening. Wàá pe orúkọ Jésù. Name of Jesus. Wàá ní ìwọ òkè. You say, you mountain, Tó dá àwọn òbí mi dúró. my parents, Irọ́ ló pa. a liar. Ó lè dá mi dúró. Ó yá di pẹ̀tẹ́lẹ̀ ó yá ọ̀dọ́. Ìwọ òkè. You mountain, Tó dá àwọn òbí mi dúró. stop my parents, Ó lè dá mi dúró. stop me. Irọ́ ló pa. A liar. Lórúkọ Jésù. Name of Jesus. Ó yá di pẹ̀tẹ́lẹ̀. Down to lowland. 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 Ó yá sọ̀rọ̀. Ow. Máa di pẹ̀tẹ́lẹ̀. Mo gbọ́dọ̀ kọjá. I must go. Mo gbọ́dọ̀ débi táwọn òbí mi ò lè I dé. must get to where my parents could not Mo get to. gbọ́dọ̀ gòkè. I must rise. Àdúrà àmì mẹ́ta Jésù Olúwa. Amen. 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 In Jesus' name. Mo fẹ́ kó o pa eléyìí. I want you to pray this one. Ẹni tó làdúrà yẹn ń bẹ láàrin The wa. person that prayer concerns is here. Wàá kàn sọ wípé. You will just say, Ọlọ́run àwọn ọmọ ogun o. God of hosts, Sọ̀kalẹ̀ pẹ̀lú iná. come down by fire Sínú àjọ àwọn àjẹ́ tí a ti ń da ọ̀nà mi rú tá a ti ń da ọ̀nà àwọn ọmọ mi rú. so witchcraft coven where my journey is being distorted, where the journey of my children is distorted. Mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very well. Ẹ̀yin màmá kan ẹ̀ ń retí ọjọ́ ire tó dára. Some mothers are Báwo ká expecting dàrú? but some people are Ọlọ́run á sọ expecting kó dára. God Wọ́n á will tún say- dàrú. God will Ọlọ́run á ní say- báyìí báwo fẹ́rẹ̀ ẹ̀ dé. Wọ́n á God tún will say, I dàrú. will soon come and they will distort it. Mo fẹ́ kó o gbàdúrà yẹn o tó I bá jẹ́ kó want kàn ọ́. you to pray that prayer point if you know it concerns you. Tó o bá ti pe orúkọ Jésù Kristi. God, the name of Jesus Christ. Wàá ní Ọlọ́run àwọn ọmọ ogun o. God of hosts, Sọ̀kalẹ̀ come down. sínú àjọ àwọn àjẹ́. So witchcraft coven, Níbi tí a ti ń dọ̀rọ̀ ayé mi rú hear ká ti ń my dọ̀rọ̀ àwọn ọmọ life mi rú. distorted. Ó yá fi iná tú wọn ká ó yá rú. Ọlọ́run àwọn ọmọ ogun God o. of hosts, Sọ̀kalẹ̀ sínú àjọ àwọn àjẹ́. to witchcraft, Níbi tí a ti ń dọ̀rọ̀ mi rú. hear my cases, people. Ó yá tú wọn ká. Scatter them. Iná tú wọn ká. Scatter by fire. Iná tú wọn ká. Scatter by fire. Iná tú wọn ká. Scatter by fire. Pa wọ́n ní Kill pàkópa. them mercilessly.
Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Ó kàdúrà There rẹ̀. are points to pray. Wàá sọ wípé You will say, eléyìí ṣe pàtàkì o. this one is very important. Jọ gbà dáadáa. It's prayed very well. Wàá máa ìsáàtì nǹkan tó bá Be jẹ́ tẹ̀ sínú inserting rẹ̀. everything that is yours into it. Wàá pariwo. You will cry out. Wàá ní lójú gbogbo àwọn tí ń bẹ̀rẹ̀ wípé níbo ni Ọlọ́run mi wà. In the presence of everyone who is asking that, where is thy God? Olúwa dìde. Tí agbára rẹ̀ hàn ó yóò dúró. Lójú gbogbo àwọn tí ń bẹ̀rẹ̀ In níbo the Ọlọ́run mi presence of, wà. where is my God? Olúwa dìde. Tí agbára rẹ̀ hàn. Manifest Tí your agbára power. rẹ̀ hàn. Manifest Tí your power. agbára rẹ̀ hàn. Manifest your Tí power. agbára rẹ̀ hàn. Manifest your Tí power. agbára rẹ̀ hàn. Manifest your Tí power. agbára rẹ̀ hàn. Manifest Kí your ló mọ̀ power. pé mo ní Ọlọ́run? They can do Tí it. agbára rẹ̀ hàn. Manifest your power. Jésù. Jesus. Ìgbà tó yẹ ń bá ní kẹ̀kẹ́ ni mo sì ń dàyà. Sọ̀rọ̀. Tí agbára rẹ̀ hàn. Manifest your power. Ṣé bí Ọlọ́run? Out us go. Tí agbára rẹ̀ hàn. Manifest your power. Ṣé bí Ọlọ́run? Let's go. Lójú àwọn tí ń bẹ̀rẹ̀ pé níbi Ọlọ́run mi wà. Where is my God? Ṣé bí aládùúrà ni ẹ́? I pray and worry. Olúwa ṣe agbára rẹ̀ hàn. Manifest your power. Ṣé bí Ọlọ́run? Out us go. Ṣé agbára rẹ̀ hàn. Manifest your Ṣé power. bí Ọlọ́run? Out us go. Ṣé agbára rẹ̀ hàn. Manifest your power. Ṣé bí Ọlọ́run? Let's go. Aha. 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 Olúwa ṣe fóun tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́. Lord, thank you for what you are doing, President. Aha. Aha. Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Màá tẹ̀síwájú àdúrà yẹn nínú ìṣọ́ òru Continue the prayer in our vigil. tí ó bẹ̀rẹ̀ lọ́la I will start tomorrow. ọ̀túnla mọ́jú Sátọ̀dé. And the Friday is Wọ́n fi ṣe rárá. Please don't toy with it. Mo fẹ́ kó o kàn gba ẹyọ kan I sọ want you to pray wípé this one and say, gbogbo àwọn àjẹ́ kì í gbọ́ kì í gbà every stubborn witch tí mo létí ò padà that I pursued but did not turn back, tó ní àfi tó ń bá gbẹ̀sẹ̀ bí lára mi. say until they avenge evil on me. Olúwa má dá ẹ̀mí rẹ̀ sí. Lord, do not spare their life. Oh. Ó tó gẹ́. It's enough. Ó ti pẹ́ tó ti ń pọ̀ kàkà It's kúta been- tún ṣe gírí. It's been long, they have been dying, but they are not dying. Ó ti pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀ ti kú tá a tún gbọ̀nà gírí. It's been long, they've been pretending to die, but they are not dying. Unrepentant witchcraft. Àwọn àjẹ́ tí kò fẹ́ ronúpìwàdà, Ó mọ̀ ronú kú àdá. they are unrepentant deliberately. Wàá sọ wípé You will say, gbogbo ẹ̀yin àjẹ́ kì í gbọ́ kì í gbà. every unrepentant witch, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. hear the word of the Lord. Bíbélì
bíbélì sọ wípé ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láàyè. Not a will to live. Olúwa fi ẹ̀mí wọn ṣòfò yọ àdúrà. Gbogbo ẹ̀yin àjẹ́ kì í gbọ́ kì í gbà. Every unrepentant Ẹ̀yin witch, àjẹ́ olórí kòkò. stubborn witch, Ẹ̀yin àjẹ́ tẹ́ ẹ ti kọ̀ láti orúkọ àdá. witches who have refused to repent. Lórúkọ In the Jésù. name of Jesus. Àṣà kọ́ wípé Written. ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè. Not a will to live. Ọ̀rọ̀ pa wọ́n náà pàkọ́. Kill them totally. Àdúrà. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo mọ̀ wípé àwọn ntí mo pè ní àdúrà circular prayers. What I Ọ̀pọ̀ call tẹ kọ́ circular, I know you've sílẹ̀. Mo lè written mọ́ them. repeat ẹ̀ ní I sọ̀rọ̀. may not repeat that the vigil. Ṣùgbọ́n tẹ́mi Ọlọ́run ní kí n ṣe ní ọjọ́ Friday. But what the Lord said we should do on Friday is that Tí ó bá jẹ́ pé inú ilé tí ò ń gbé. if the house you are Ogun staying, jíjà yẹn pọ̀ jù the fún ọ. battle is too much for you, Máa bọ̀ pẹ̀lú èròpẹ̀ inú ilé rẹ̀. come with the sand of your house. Tọ́wá jẹ́ ṣọ́ọ̀bù náà ti ń gbógun tí ọtí They are gbogbo rẹ̀ waiting- tí ò sí ní tó lè They gádà. are waging war against you in your shop, cannot get Máa mú anything. nǹkan bọ̀ bó èròpẹ̀ Maybe bẹ̀rẹ̀ the àwọn sand kékeré. just little come with Tó you. bá sì jẹ́ pé o ní àwọn completed project kan. And if you have uncompleted Ó project, sàn ba yí bẹ́ẹ̀ ni nǹkan orí nǹkan struggling tí ò with it lójútùú. and everything is just Èròpẹ̀ rẹ̀ sínú ọ̀rá máa mú unyielding, bọ̀. come with the sand. Èyí tí wọ́n ń pè láládùúà nìyẹn. That's what we call a prayer Ẹnìkan warrior. ò lè máa wọnú gbogbo máa wọnú oògùn kiri kó lóun fẹ́ borí aládùúà. Nobody can be entering into wilderness. Akábàámọ̀ pé òun wá sáyé. Such will regret they are coming to this world. Àgbà yẹn tó bá dé ọjọ́ Thursday ń tiẹ̀. On Thursday, Mo ti ní lọ́kàn. I have it in mind, Mo dẹ̀ ti gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti tọ́ mi sọ́nà. as led by the Spirit of God. Kò possible mo á gbàdúrà fáwọn Is it àkọ́bí. possible I pray for firstborn? Wọn à gbọ́dọ̀ mọ́ dára. They must prosper. Pé kán wá wo koko sójú kan bí ẹni pé wọn àmọ́ ṣe. Ó gbọ́dọ̀ dópin. Àwọn tó bá nílò ìgbéyàwó ọkọ ni aya ni àgbàdúrà rẹ̀. Ọlọ́run sì gbọ́dọ̀ dáhùn. Amen. Hallelujah. Hallelujah. Ó gbọ́dọ̀ dáhùn. Must answer. Ó gbọ́dọ̀ dáhùn. Amen. Mo ní yóò dáhùn. Amen. Mo ṣe àmín. Say amen. Orúkọ Jésù. Amen. Ó kéré. Orúkọ Jésù. Amen. Orúkọ Jésù. Amen. Ògo ni fún orúkọ Jésù. Hallelujah. A dúpẹ́ fún tẹ́ ẹ ti ṣe. Jesus. Mo rí ọwọ́ yín nínú àdúrà yín púpọ̀. Mo sì wá sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti wòlíì rẹ wípé gbogbo ẹ̀yin tí ń bẹ nínú ìgbèkùn àwọn ìkà torí ìlara tí ò nídìí. Ẹ̀yin tí ń bẹ nínú ìhámọ́ àwọn àjẹ́ onílara. Bí ẹ ti ń ṣe àmì tó ní agbára lórúkọ Jésù gbọ́ ìdúsílẹ̀. Amen. Ìránṣẹ́bìnrin ó gbé ọmọ pọ̀yìn mo fẹ́ kó o gbàdúrà mo fẹ́ kó o ṣe àmì dáadáa torí ète tí wọ́n ń pa lè jù ọ lọ mo sọ wípé nínú ìhámọ́ àjẹun nílara tó o há sí bó o ti ṣe àmì pẹ̀lú iná mo ní gbọ́ ìlú sílẹ̀. Amen. Mo sọ̀rọ̀
májẹ̀mú ìpè ẹ̀yin ìránṣẹ́ yìí wo màmá yìí àjẹ́ tó wù ọ́ látẹsẹ̀ lórí tó wù ọ́ látòrí ní ẹsẹ̀ lórí tó ń jẹ léyìn náà lọ ni ó ní màá lé ọ nínú ilé ara rẹ̀ ṣùgbọ́n torí pé ó wà níbí lónìí ó yọ kó ṣe ara rẹ̀. Mo ní kó gbẹ̀mí ara rẹ̀. Kó gbẹ̀mí ara rẹ̀. Kó jẹrẹ ara rẹ̀. Kó mú ẹ̀jẹ̀ ara rẹ̀. Kó jẹrẹ ara rẹ̀. Kó mú ẹ̀jẹ̀ ara rẹ̀. Kó jẹrẹ ara rẹ̀. Kó mú ẹ̀jẹ̀ ara rẹ̀. Ọ̀run kó jà fún ọ. Every stubborn and unrepentant witch. Kò sí ní tí ọ fún ọtí tù lójú ọ̀rọ̀ aṣọ fún ọ̀sẹ̀ fún sébẹ̀ òrẹ́rì á ní agbàgbàdúrà ẹ̀rọ á lọ ọtí bọ́bẹ̀yìn lónìí gẹ̀gẹ̀ kó lè mọ̀ wípé ìwọ nìkan ni agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ó lókùnkùn àtìwọ́n lólè mi ni mo dá wọn mo pàṣẹ irú alágbára bẹ́ẹ̀ irú ọ̀dájú bẹ́ẹ̀ irú ìkà tó mú káyé rẹ̀ ó takú sójú kan ṣoṣo tó ń fọkùnkùn yẹn gà ilẹ̀ ọ̀yàyà ẹ̀rọ ẹgbẹ́ rẹ̀. Amen. Káyọ̀ mo sì tayà wà húlí ká ṣáìdà. Mo fi ilẹ̀ ṣe ìdájọ́ rẹ̀ ó yá ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Lórúkọ Jésù ilẹ̀ mú. Ọba ọba dúpẹ́. Thank you, Jesus. Ohun tó sọnù sí ọwọ́ ìkà. Ìtàwọn ọmọ rẹ̀ sọnù sí ọwọ́ ìkà. My God. Ìránṣẹ́bìnrin ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹ̀ ń sọ̀rọ̀ dáràn. Ọmọ tira ni. Ọmọ ń tẹ lọ lọ́dọ̀ rẹ̀. Gbogbo nǹkan tí ọmọ rẹ̀ yẹ ká máa lò ká máa dára ó sì gbà ó ní màá kọjá màá tẹ lọ dáadáa ká tó kó lójú kan irọ́ ló pa o torí pé o wà níbí lónìí tipátipá ni wọ́n rán áńgẹ́lì jáde lọ gbogbo ibi ni áńgẹ́lì yípo mo pàṣẹ wọ́n rán yípo ohun tó gbà pẹ̀lú iná ó yẹ gbà wọ́n rà. Ẹgbà wọ́dà. Ẹgbà wọ́dà. Ẹgbà wọ́dà. Ẹgbà wọ́dà. Ẹgbà wọ́dà. Ẹgbà gbà. Ẹgbà. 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 Lórúkọ Jésù gbà wọ́dà. Láti ìsinsìnyí lọ, àwọn àjẹ́ aláwo máa follow witchcraft. Láti ìsinsìnyí lọ kò sí ta ní ojú kókó gbẹ̀mí rẹ̀ torí pé ó kọ̀ láti ronú kú àdá Olúwa gbẹ̀mí rẹ̀. Amen. Àìsàn tí kìí gbọ́ tù lójú Olúwa tì í bọ̀ lára. Amen. Tì í bọ̀ lára. Amen. Tì í bọ̀ lára. Amen. Mo tì í bọ̀ lára lóòrò ó yẹ tí wọ́n. Amen. Tó bá gbàdúrà àdúrà rẹ̀ lè gbà. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Omi tó gbé wá Olúwa ló ní agbára. Amen. Jẹ́ ká mẹ́rin ó yá ló ní agbára. Amen. Omi lọ ṣiṣẹ́ agbára. Amen. Lọ wòsàn. Amen. Lọ wòsàn. Amen. Lọ túsílẹ̀. Amen. Lọ wòsàn. Amen. Lọ túsílẹ̀. Amen. Lọ wòsàn. Amen. Lọ túsílẹ̀. Amen. Gbogbo oró àgbà ó yọ pa á lọ́wọ́ náà. Amen. Ẹ̀jẹ̀ Jésù kò darapọ̀ mọ́. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Mo lára omi rẹ. Drink out of it. Fi ọwọ́ rẹ bọ àpò mọ́ rẹ jáde. Because I bring out your offering. A fẹ́ sórí ọ̀fẹ́ nìyẹn. Want to share the grace. Má sá lọ nílá ìsìn kó mo sórí ọ̀fẹ́ o. Don't go until the grace is said. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù. Amen. Ẹ̀yin tí ẹ jẹ́jẹ́ ti dé dátà. Are those who promise to pay for data? Ẹ̀jẹ̀ ṣe pàtàkì níwájú Ọlọ́run. Covenant Ó lè mọ́ ju 1,000 2,000 lọ. It will not be more than 1,000 2,000. Màá rọ̀ ọ́. I will implore you. Sa ipá rẹ̀. Make effort. San lónìí. Pay
Pay Send today. Pay tomorrow. at least kó sì tó parí kó o ti san tán. All before the end of this month, pay everything. Lórúkọ Jésù, ire tó wà nínú oṣù kẹwàá yóò tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Amen. Náà rẹ̀ sókè fún àdúrà. Raise up your offering for prayer. Apáta ayẹyẹ yà sí mímọ́. Amen. Ẹ̀jẹ̀ Jésù kò yà sí mímọ́. Amen. Ìwọ tó ṣe àmì yẹn àti ṣe rere kò ní ní ọ lára. Amen. Ìrànlọ́wọ́ níbi tó fọkàn sí ọ̀run kó gbé dìde fún ọ. Amen. Kọ́rẹ̀ rẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Amen. Kó lò fún nǹkan lọ́rùn. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus. Ẹ jẹ́ àmọ́ fúnṣẹ́lẹ̀ bí wọ́n ti fún wa lọ́rùn. Tálábà fi ọwé bàbá ẹlẹ́rù níyì o tó ọba ọ̀run tó. Tálábà fi ọwé bàbá ẹlẹ́rù níyì o tó ọba ọ̀run tó. Tálábà fi ọwé bàbá tó ń gbọ́ àdúrà wa tó ọba ọ̀run tó. Ó yá dìde gbóró rẹ̀ sọ̀rọ̀. Bàbá lọ́rùn níyì o tó ọba ọ̀run tó. Òun ara lè ṣe láṣọ tí bàbá ti ṣe Jésù Kristi aláṣẹ tó. Jésù Kristi aláṣẹ tó. Òun aráyé ṣe láṣẹ tí bàbá ti ṣe. Ilé ti ṣe Jésù Kristi aláṣẹ tó. Ó ti ṣe Jésù Kristi aláṣẹ tó. Òun aráyé ṣe. Òun aráyé ṣe láṣẹ tí bàbá ti ṣe. Apáta ìgbàlà wa gba ọpẹ́ wa. Gbogbo yín ni mo fi sí abẹ́ ààbò àti ìpamọ́ Olódùmarè. Pápá nínú ìrìn àjò dé ilé òru mọ́jú mo sọ wípé ibi ò ní ṣẹlẹ̀ sí i. Ẹni bá dábàá rẹ̀ tàbórò lọ́kàn láti rí ewu sí yín. Mo ní ewu òru, ewu ọ̀sán, ọfà àti ìparun tí ń fò lọ́sàn-án gangan lórúkọ Jésù kó máa wọnú ilé rẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ́ mọ́ lálàáfíà. Ògo ni forúkọ Olúwa. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Olúwa wà. Ìfẹ́ mọ̀ ti bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́ kó súre fún yín kó pa yín mọ́ láé àti láéláé. Hallelujah méje sí Ọlọ́run ó yá o. Ògo.